tá bá sọ nípa ulcer ìyẹn àìsàn ọgbẹ́ inú àìsàn ńlá ni tí ó lè ṣe ọmọdé tó lè ṣe àgbàlagbà bàbá kí ni wọ́n pè ní ulcer gan? Ulcer generally ulcer jẹ́ bí egbò tó bá wà ní orí skin either outside the body or níbi lining in stomach inside the body. So basically sore because ìtàwé kan ṣẹlẹ̀ lórí ni stomach ulcer àbí ulcer ti inú. ọgbẹ́ inú egbò tó wà nínú. bẹ́ẹ̀ni ọgbẹ́ tó wà nínú tó refuse láti heal. tí kò jiná. bí àdá àjiná. bẹ́ẹ̀ni so bẹ́ẹ̀ dàbí egbò tó wà nínú tí kò jiná nǹkan ni ulcer. kí ló máa ń fà á? tẹ̀tẹ̀rí nǹkan tó máa ń fa ulcer ó pọ̀ rẹpẹtẹ ṣùgbọ́n ìkòkò tó máa ń fà tí àwọn èèyàn ò fọkàn sí ni bíi a máa ń pè ní Helicobacter pylori kòkòrò ní bacteria ni òun ni major thing tó ń fà bí àwọn tó máa ń ra oúnjẹ níta mo fẹ́ jẹ bàbá put mo fẹ́ jẹ suya mama put mo ń jẹ suya mo ń jẹ àwọn bí omi tí kò mọ́ àwọn bí oúnjẹ tí wọ́n wà hygiene kòkòrò yẹn máa ń wà nínú ẹ̀ tí wọ́n bá ti lọ gbé mu àbí kí wọ́n bá ti jẹ kòkòrò yẹn máa wá sínú yàn á máa jẹ lining in stomach. bàbá nǹkan tá a máa ń gbọ́ tẹ́lẹ̀ ni pé tí ìbá kí n jẹun dédé tí ìbá kí n tè jẹun ló máa ń fa ọgbẹ́ inú nǹkan táwa ń gbọ́ nìyẹn o. irọ́ o first and foremost the major cause a máa ń pè ní peptic ulcer tábà ní stomach ulcer another name for stomach ulcer is peptic ulcer. Peptic ulcer la máa ń pè ní nǹkan tó máa ń fa ni kí kòkòrò Helicobacter pylori a máa ń pè ní H pylori tó bá ti feed níbi lining either ibi esophagus because oríṣi bíi ulcer peptic ulcer stomach ulcer mẹ́ta la ní. bẹ́ẹ̀ ni ìkan wà níbi throat wa. níbi gògògò tó lead ní stomach a máa ń pè ní esophagus. bẹ́ẹ̀ ni. àti ní stomach ìkan wà tó máa affect esophagus that is pipe tó lead throat mọ́ stomach then ìkan wà láti stomach tó lead mọ́ small intestine tá a máa ń pè ní duodenum. So mẹ́ta ló wà ní peptic ulcer is divided into esophagus ulcer. Gastric ulcer yẹn ló wà nínú then duodenum níbi òkè small intestine so mẹ́ta tó wà nìyẹn. Peptic ulcer is divided stomach ulcer can be gastric ulcer tó wà affect yàn ní inú dàbí egbò tó wà ní lining nínú àbí duodenal ulcer egbò tó wà níbi bẹ́ẹ̀ni níbi abẹ́ inú báyìí wọ́n máa ń pè ní duodenum òun ni first part of the small intestine so tégbò bá ti wà ní lining nìyẹn a máa ń pè ní duodenal ulcer àbí GERD that is a máa ń pè ní gastric reflux that is the normal name is just simply duodenal esophagus ulcer so mẹ́ta tó wà nìyẹn. bẹ́ẹ̀ni. bàbá tí ó bá mú yàn ṣó tiẹ̀ lè gbẹ̀mí èèyàn. bẹ́ẹ̀ ló lè gbẹ̀mí yàn máa sọ symptoms peptic or stomach ulcer fún yín. one téèyàn bá ní stomach ulcer wọ́n máa ní nǹkan tá à ń pè ní burning sensation ibi tí ó ti ń disturb ẹ̀yẹn ibi tí ulcer yẹn wà yẹn á máa tábì nǹkan máa tàyàn bí ata nínú kẹtìrí mo fẹ́ sọ àṣírí kan fún yín èyí tó wà prominent jù nínú stomach ulcer ni a máa ń pè ní gastric ulcer tó ń ṣèyàn nínú àti duodenal ulcer tó ń ṣèyàn ní abẹ́ inú níbi tí small intestine wà ṣùgbọ́n bẹ́ẹ̀ wá ṣe bí èèyàn máa ṣe mọ̀ wípé gastric ló ń ṣèyàn tí inú àbí duodenal ní pé ṣètì téèyàn bá ní gastric ulcer tó bá jẹun tán èmi tó bá jẹun tán báyìí torí pé oúnjẹ ó lè data wà ní àbí nǹkan wà ní ẹ̀ á máa kan ulcer yẹn á jẹ́ kí inú yẹn máa dùn àbí kó máa feel pain níbẹ̀ then èyí tó tún wà ní duodenal ulcer níbi abẹ́ inú ìyẹn ò kì í ṣèyàn lẹ́sẹ̀kẹsẹ̀ tí yàn bá jẹun tán tó yàn bá jẹun tán after some hours tó bá dín pé àwọn oúnjẹ yẹn ti digest tó fẹ́ move lọ síbi small intestine á máa feel the pain. ẹni pé tí ulcer bá ń ṣèyàn á máa tàyàn. That is the first symptoms that's burning sensation then another symptoms tó tún wà ní ẹni yẹn máa ní kó a máa ń pè ní bloating yẹn ni pé a máa dàbẹ́ ní pé ó ti yó láì jẹ́ pé ó jẹun. ulcer náà ni. bẹ́ẹ̀ ni ulcer náà ni adam pé ó ti yó another symptoms tó tún ní belching kí wọ́n máa ṣòkòtù kí wọ́n máa gùnfẹ̀ belching so another one ni nausea ni pé kí wọ́n dàbẹ́ ní pé wọ́n fẹ́ bì bébí àbí ebi ń gbéyàn. kí nǹkan kébi ṣáà máa gbéyàn kọ́kọ́ máa rìn yàn. bẹ́ẹ̀ ni another one ni pé chest pain èèyàn lè feel chest pain àbí heartburn èèyàn lè feel chest pain àbí heartburn. ẹ má gbàgbé o mo ní ìkan wà tó máa ń múyàn ní òkè inú ìkan wà tó máa ń múyàn nínú ìkan wà tó máa ń múyàn ní abo mẹ́ta tó wà ní òkè inú yẹn ni esophagus ulcer inú ni gangan ni gastric ulcer
ìsàlẹ̀ inú ni duodenal ulcer mẹ́ta tó wà nìyẹn gbogbo ẹ̀ la máa ń pè ní peptic ulcer. ṣó lè pààyàn. ó lè pààyàn torí pé tí ulcer bá ti wọ́ọ̀sì tán ó máa ń fà kéèyàn máa vomit blood. kéèyàn máa pọ ẹ̀jẹ̀. kéèyàn máa pọ ẹ̀jẹ̀ àbí kí ìgbẹ́ tó ń yà kó máa dúdú. tí ìgbẹ́ bá ti wá ń dúdú kí ló lè ṣẹlẹ̀. ìyẹn mi ni pé àbí kó máa yàgbẹ́ kí ẹ̀jẹ̀ máa jáde nínú ìgbẹ́ ẹ̀. kó máa ṣe gbọ̀nsẹ̀. bẹ́ẹ̀ ni kó máa ṣe gbọ̀nsẹ̀ kí yóò máa rẹ́jẹ̀ ulcer yẹn ti wọ worst stage nìyẹn. àṣàrò ti ń bọ̀ nìyẹn. bẹ́ẹ̀ ni ó ti wọ worst stage. tó bá rí báyẹn kí lohun ẹbọ kí lohun ètùtù nílànà ti Yorùbá. bẹ́ẹ̀ ni níyànà ti Yorùbá àṣírí tí mo fẹ́ sọ fún wa yìí ìyànà ti Yorùbá yẹn ó ṣiṣẹ́ ju oògùn òyìnbó lọ gábéèjì táwọn èèyàn máa fi ń ṣe lẹ́tùsì sàláàdì gábéèjì yẹn gangan kéèyàn ṣe bíi juice kó wẹ kó wá gbé sínú blender kó gbé sínú blender kó wá ṣe bíi juice kó máa mú láàárọ̀ lọ́sàn láàrin 7 days about 90% recovery ló máa ní láàrin 3 weeks ọ̀sán yẹn máa gbẹ pátápátá. egbò tó wà nínú yẹn ó máa gbẹ torí pé gábéèjì contain medical name kan tó máa ń pè ní glutamine yẹn máa ń help to heal ulcer ó contain ní medical name tó máa ń pè ní glutamine ó tún contain vitamin C to kill the Helicobacter pylori so gbogbo research àwọn dókítà ṣe wípé wọ́n á decide pé kò sí oògùn tó ń ṣiṣẹ́ ju garbage juice lọ tẹ bá gbé fóònù yín sìn kẹ confam pé ṣé garbage máa ń heal ulcer ẹ wo nǹkan tẹ máa rí bẹ́ẹ̀ garbage juice kìí ṣọ́nà garbage yẹn ká sọ di juice ká máa mú wàhálà ẹ̀ ó máa heal ẹ̀ ó ṣiṣẹ́ ju ẹni oògùn lọ. garbage kan náà tó máa ń dàbí bọ́ọ̀lù báyìí tó máa ń rẹ́ ara ẹ̀ tó máa ń ṣe salad ẹ gé garbage kẹ wá fi sínú blender kẹ bomi sí kẹ wá grate ẹ ẹni tó bá fẹ́ mọ bọ́ ṣe máa ṣe dáadáa kó lè pè mí so but garbage yẹn kò sí ní tẹ bá lo garbage nìkan láàrin ọ̀sẹ̀ kan bọ́lọ́run ṣe ń bẹ tí àánú rẹ̀ ń bẹ ọ̀sán yẹn máa dùn gbàgbé garbage kan náà ẹ lè ṣe research lórí ẹ pé ṣé dókítà ìṣòótọ́ ló sọ àbí irọ́ ló sọ. bàbá tí wọn bá ti àwọn oògùn bóyá àwọn oògùn ara ríro ṣó lè fa ọ́sà náà. ẹ ó tún fa o màá sọ oríṣiríṣi tó fi ń fa ẹ ti rí mo má gbàgbé mo ní àwọn nǹkan tó máa ń fa ọ́sà a máa ń pè àwọn kan ní NSAIDs that is non-steroidal anti-inflammatory drugs bíi aspirin àti ibuprofen tíyàn bá ti mú lámùjù ó máa ń fa ọ́sà stress náà máa ń fa ọ́sà tíyàn bá mu ọtí lámùjù ó máa ń fa ọ́sà tíyàn bá mu alcohol àbí kó máa mu sìgá ó máa ń fa ọ́sà. ó lè lọ da egbò síyàn nínú. bẹ́ẹ̀ni ṣùgbọ́n èyí tó máa ń fa ọ́sà jù táwọn èèyàn fara sí ni kòkòrò kan ni a máa ń pè ní Helicobacter pylori òun ló máa ń jẹ láìní nínú so tó àwọn èèyàn àwọn ẹlòmíì wọ́n máa ní àwọn fẹ́ lọ lògùn kan ó lọ ilẹ̀ tí kòkòrò yẹn bá kú ọ́sà yẹn ò lè lọ. kòkòrò gbọ́dọ̀ kú yányán. so gábéjì yẹn ó ní glutamine tó máa pa kòkòrò yẹn so àti èyí tí Helicobacter pylori kọ́ sí o àti èyí tí tó ń gbé stress kọ́ sí o àti tó ń gbé alcohol o àti tó ń gbé bíi smoking o gbogbo ọ̀sà ni gábéjì lè kí ọ gábéjì kéèyàn fi sínú grater kó lọ kó máa láàárọ̀ lọ́sàn-án lálẹ́. ká sọ di mímu. bẹ́ẹ̀ni kó sọ di mímu. tó máa blend ẹ̀ tó ṣe wọ́n ta oyin sí àbí wọ́n. irọ́ kò nídìí oyin ò ṣiṣẹ́ tó gábéjì oyin kò lè dúró lẹ́gbẹ̀ẹ́ garbage research show wípé nínú gbogbo natural thing tó wà gbogbo àwọn natural thing tó wà garbage ni number 1 àwọn kan máa ń ní oyin wà limited gbogbo àwọn tó máa ń mu oyin yẹn ẹbẹ lọ́wọ́ bẹ́ẹ̀ ó kí ẹ̀ tó tálẹ̀ garbage máa kí 100%. bàbá àti ẹ̀gbọ́n pé bàbá ń fi oyin jẹ ẹ̀kọ́ bàbá ń fi ká máa mú ẹ̀kọ́ ká máa mú kan oyin tí ẹ máa yan wọ́n ló kí ọ̀sà. irọ́ o kẹtìrí oyin kan máa ń sùn to surface ọ̀sà ni kò lè pa Helicobacter pylori tó wà tó ń fa ọ̀sà. òkúta bá ń lo rẹ̀ á kàn máa pa díẹ̀ díẹ̀. kẹtìrí mistake táwọn èèyàn máa ń ṣe ni wípé àwọn èèyàn máa ní àwọn ń wá oògùn láti yí ilé egbò yẹn kòkòrò tó dẹ̀ ń jẹ egbò yẹn wà níbẹ̀ kò kú tí ògùn tí ọ̀pọ̀ta bá lò tó bá ti yí ilé ẹ̀tọ́ kòkòrò yẹn á tún dá egbò míì síbẹ̀. bàbá nọ́mbà yín sà nọ́mbà yín. nọ́mbà mi ni 090 60 75 95 28. lẹ́ẹ̀kan sí i. 090 60 75 95 28. gbogbo ẹni tí ẹ̀ ń gbọ́ wa àìsàn burúkú ò ní ṣe wá o àrùn kárùn ò ní gbé wa dé o ẹ̀yin náà yá tọ́jú ara wa o wọ́n ní ẹ mọ́ fà á mọ́ ẹ mọ́ mú mọ́ ẹ mọ́ jẹ mọ́ ẹ mọ́ lò mọ́ gbogbo ohun tí ó bá ti lè kó ara sí jàǹbá ohun tí ó bá ti lè ṣe ara ní sùtá tó lè kó ní sí wàhálà tó lè kó ní sínú ìdààmú wọ́n ní kí a sára ká ṣọ́ra fún un kò ní jù báyìí lọ́nà o láti ẹ̀mí ṣàn àlọ́ fún àwọn Yorùbá Adéròmú Kazeem ní orúkọ tèmi o ọmọ bàbá ní Sàárẹ̀ Olú ẹ ṣeun tẹ́ ẹ̀ ń wò wá
ẹ̀sùn tí ẹ̀ ń tẹ́tí sí wa ẹ máa share ẹ máa comment ẹ máa like ẹ kò ní tán lọ́wọ́ yín o tọ́nìdì yín o ó dàbọ̀. Alore TV Alore TV nílé nílé òkúni ẹ máa wò ó ètò tó kọ́ni lọ́gbọ́n ètò tó kọ́ni lóye ní gbogbo àgbáyé ẹ máa wò ó.